Tika voice. Adé sọ́dọ̀ Olúwo. Bàbá àyà sọ́dọ̀ Olùkọ́nà. Dọ́dọ̀ ìfarabalẹ̀. Ìwọ àti tani pẹ̀lú tani níwájú tani. Bàbá. Èmi àtàwọn. Farabalẹ̀. Ìwọ àtani ń lé ọ. Kí ló ṣẹlẹ̀ níbo? Bàbá, èmi àtàwọn ẹlẹgbẹ́ mi lálọ́dọ̀ láàrẹ̀ fọṣọ. Ṣàdédé ni mo fi wọ́n lè mi sáré lọ ṣe gà lókè. Kí tó padà dé ni mo rí pé odò ó ti ru sókè báyìí. Kákó gbogbo àwọn ẹlẹgbẹ́ mi lọ. Bàbá, ọ̀nà abúlé. Ọ̀nà abúlé. Irọ́ ọ̀nà abúlé lélẹ̀. Ọ̀nà abúlé lélẹ̀. Bàbá, ẹ má dúró. Ẹ gbà mí. Ṣé kìí ṣe pé èèmọ̀ fẹ́ wọ̀ lóore? Ayé o! Kí la wàá ṣe báyìí? Ṣíṣe kù. Ṣíṣe kù bí ibo. Ṣíṣe kù lẹ́kú akó láàrin ìlú. A kó wa sínú igbó. Bẹ́ẹ̀ni, àwọn àgbà ló bọ̀. Wọ́n lọ́rọ̀ tó bá gba gbòòrò, ẹnìkan ìgbélé sọ. Ẹ sí àwò ẹni sì ṣe é kù kí làwa sì fi bọ̀. Tó ṣe wà káláyé tó dáyé láyé ti ń dàrú, wọ́n sì ń wá àtúnṣe sí. Àwọn àgbà ní tẹ́rù bá kàn kì tó kanlẹ̀, ó níbi ká gbé ká. Ẹ kó bíríkótó. Iyún ń lé o. Iyún wà pọ̀. Lọ́sàn-án ganrí tí a sì mọ̀ pé ojú méjì ò gbọ́dọ̀ rí. Tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í tẹ́ṣẹ̀. Kò sí ohun tó lè ń bẹ̀. Àwọn aláṣepọ̀ á bá wa ṣe. Àṣẹ wa. Ohun tó lè ń bẹ̀ ni pé a kè sáláàgọ́ ọba, olùago káàkiri gbogbo ìlú. Gbé tí ewúrẹ́ wọn bá sọnù kan wà láwàárí. Tágùntàn wọn bá sọnù kan wà láwàárí. Táàmọ̀ wọn bá wá sọnù kan má wà. Ó dà. Èyí ni wípé kó ní kálukú wa kó kìlọ̀ fáwọn ẹbí rẹ̀ dáadáa. Nítorí wípé bó bá jẹ́ ìkan lára àwọn ọmọ wa àbí aya wa ni àbí ọkọ wa ni, bó bá fojú rí ọ̀rọ̀ àbí ó tiẹ̀ fetí gbọ́ lásán yóò bóró lọ ni. Ó ti dà èyí tí mo ṣe. Ìyẹn ti di ṣíṣe. Àbí. Yóò bá fẹ́ ni. Ẹnìkan ẹ̀ pẹ́sẹ̀. Padà ńlá ni mi àbètí kàkàjẹ́ òjì gbogbo ìjà wọ̀. Ẹ pàmọ́lẹ̀. Sọ̀rí ewé yìí. Ọ̀ṣàpìtú la máa ń pè. Wo bí ó jẹ. Kí mo pè fún ọ? Ọ̀ṣàpìtú. Sọ̀rí ewé yìí, iṣẹ́ rẹ̀ pọ̀. Ó máa ń ṣiṣẹ́ fún àwọn aláboyún láti lè bí wẹ́rẹ́. Ó tún máa ń ṣiṣẹ́ fún àwọn tára wọn ò bá yá. Pẹ̀lú àwọn kankan wọ́n máa ń pèlò rẹ̀ ọjà lọ. Gbogbo ewé tí mo fi hàn ọ́ kọ́ ọ máa fojú sí o. Ò bá mi ṣe mọ̀ pé mi ò nífẹ̀ẹ́ sí ká máa jẹ́wé ká máa já kínní kan. Mi ò nífẹ̀ẹ́ sí o. Ọmọ àlè lọ fẹ́ yà. Iṣẹ́ táwọn bàbá mi ń ṣe tèmi náà tún wá dàgbà tí mo gbójú tí mo tún wá jogún ẹ̀ lọ́wọ́ wọn. Nígbà èmi náà bá wá dàgbà ń bá lọ síbi àwọn bàbá mi ń lọ. Iṣẹ́ òun ò wá parẹ́ ni. Bá mi mo ti gbọ́ yín. Èmi náà máa jẹ́wé máa jégbò, mo ti gbọ́ yín. Kí ni mo pe ewé yìí fún ọ? Ewé Ọ̀ṣàpìtú ẹ̀ ń já lọ ó kù nìbọn ó. Ọ̀ṣàpìtú. Akin. Bá mi bẹ ṣe pé mi mò ń jẹ bá mi mò ń dá yín lóhùn. Sọ̀rí ewé yìí là ń pè ní agbọmọlà. Bọ́ gógó mi jàre. Kí mo pè fún ọ? Ewé agbọmọlà.
ká má fọwọ́ lẹ̀ sọ̀rọ̀. Akínlábí. Bá mi mò ń jẹ́ yín. Akínlábí. Mò ń jẹ́. Ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ. Bá mi ẹ̀ẹ̀mejì àtàbọ̀. Ò ń ṣinú ni àbò ń ṣùtà. Ẹ̀ẹ̀mejì àtàbọ̀ kí ni ń jẹ́ ẹ̀ẹ̀mejì àtàbọ̀? Ẹ̀ẹ̀mẹ́ta mo pè ọ́. Ẹ̀ẹ̀mẹ́ta mo pọ̀ ọkọ tó ń ṣe rádaràda. Wo tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Etí ẹ̀ mélòó? Méjì ni bá mi. Kí ló fi ń gbọ́? Ọ̀rọ̀. Wo èmi àti àwọn awo tó kù a ṣe pàdé ń pé a fẹ́ ṣètùtù tó sì mọ tí ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí. Tó sì mọ̀ wípé mo jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn awo nílùú wa yìí. A sì ti mọ́jọ́ tá a sì tutù ọ̀hún. Ètùtù ọ̀hún tá a sì fẹ́ ṣe kì í ṣe lóhùn tá a máa ń ṣe ń wo. Ọ̀sán la fẹ́ gbé. Ní tí ojú méjì ò sì gbọdọ̀ rí ni. Ọgbà àbò dáhùn. Bá mi mò ń gbọ́ yín. Ọjọ́ méjì òní la sì fẹ́ ṣe. Kó o sì kìlọ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ ẹnikẹ́ni ò gbọdọ̀ jáde o. Àmọ́ bá mi tí ebi bá wá ń pa wá ń kọ́. Ebi wo ló fẹ́ pa ọ́ tí ò sóúnjẹ nínú ilé? Kí ni sí ọ̀wọ́ ọmọ yìí? Ata ló fẹ́ fi tiẹ̀ jọ ọgọ́ náà. Mo ń kí ọ lọ o, ọ gbọ́dọ̀ jáde o. Ọ gbọ́dọ̀ jáde o. Mo ti gbọ́ bá mi. Bọ́ ọba ilé jáde nítorí ẹ̀bá rẹ̀ ní ọ̀fà mọ́. Ọgbà àbò dáhùn. Ọgbà àbò dáhùn. Kò má sì gbàgbé láti sọ fún olólùfẹ́ tó máa ń wà lọ́hùn. Ọ gbọ́dọ̀ wá lọ́hùn. Ọjọ́ méjì òde òní ìsìn la sì fẹ́ ṣe. Mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan. Bọ́ọ̀bá ìwọ ló mọ tán wá kiri. Bọ́ọ̀bá lọ rìn ìrìnkúrì, bọ́ ojú ẹ̀ bá lọ rìn ìrìnkúrì, ọ máa fara mọ́ ni. Ọmọ kejì bí ọmọ ajá. Kí mo pe ewé fún ọ lẹ́ẹ̀kan? Ewé túdè. Ewé túdè kọ́, ewé jáde ni. Mo ní ewé àgbọmọlà. Àbí kí n sọmọ yìí rí? Bá mi mo ti gbọ́ ewé àgbọmọlà. Ó já lọ oje. Ọmọkọmọ. Èmi ò nífẹ̀ẹ́ sí ká máa jáwé. Ìbà mi lónìí o. Akọ́dà ayé mo máa ṣe bá o. Ìbà mi lónìí o. Ẹ̀yin tó láyé mo máa ṣe bá o. Gbégungun tẹ̀rí gbáṣọ àti ìjúbà o. Yorùbá láké o. Sí ìjúbà lókù o. Sí ìjúbà lọ́la. Ìdílé ọwọ́ ọ̀rọ̀ fún ọ̀lọ́mọ. Onílé súré tètè wá o. Tètè wá kò má bọ̀ lọ́dọ̀ ọmọ wù. Pàmọ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí wèrè nìyá lò ó? Onílé súré tètè wá o. Ayin Lisa, ìgbàgbé ṣe láì lámàkó. Ìgbàgbé ṣe kankan wẹ̀wẹ̀ jẹ. Ewé oníkà mẹ́ta ò bá wa dé àyìn. Èwo. Ọ wà sáré wọ gbódù. Wà á lọ mú ewé oníkà mẹ́ta wá. Ọ̀dà ẹ̀yẹ gbà. Nìṣó. Ìyá gbogbo. Ṣe. Onílé súré tètè wá o. Tètè wá kò má bọ̀ lọ́dọ̀ ọmọ wo. Ṣé bẹ́ẹ̀ tí wèrè nìyá lò ó? Onílé súré tètè wá o. Tètè wá kò má bọ̀ lọ́dọ̀ ọmọ wo. Ṣé bẹ́ẹ̀ tí wèrè nìyá lò ó? Pàmọ́lẹ̀. Onílé súré tètè wá o. Tètè wá kò má bọ̀ lọ́dọ̀ ọmọ wo. Torí tí wèrè nìyá lò ó. Ìyá gbogbo. Ayin bí awíládé. Ayin gbé bẹ̀rùn bọ́ bẹ̀rùn bí awíládé o. Gbé bẹ̀. Ẹ̀wẹ̀ ìyá mi kò mọ̀ o. Ẹ dákun ẹ̀wẹ̀ ẹ pẹ̀sẹ̀ o. Ẹ sì kí pẹ̀rọ sí ilé ọmọ ṣìyọ́lá o. Ẹ̀wẹ̀ ìyá mi kò mọ̀ o. Ẹ dákun ẹ̀wẹ̀ ẹ pẹ̀sẹ̀ o.
ẹ fi kí pẹ̀rọ sí ilé ọmọ ṣìyọ́lá o ìyá gbogbo ètò alẹ́ ìyá tó àṣẹ wá yóò tù bá àṣẹ wá nítorí pé kí ni agbádá ńlá ni mí àbẹ́tí kákájà òjìgbó ògùnjàwó ifá ni wá ọmọ òṣèré kege Ọ̀rúnmìlà ọmọ òru gẹ̀gẹ̀ ṣàpàǹtírín awo wọn lóde ṣo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ orú olúfẹ̀ ni wọ́n ṣe ikú tí ń bá kú ọ̀tá mi ti gbà kú àrùn tí ń bá rùn ọ̀tá mi ti gbà á. àṣẹ. lékelèké ẹyẹ funfun ni àparò ẹyẹ ni ibi táwọn méjèèjì ti ń ṣàwo wọn kò yéèyàn yá gbogbo àyìn ibi awíládé yìí kó lóun máa fọ. ayé dákẹ́jẹ́jẹ́ ayé tó lọ kọrin kése adífábúdúnú mìnìmìnì tí ń sẹ́wọ̀ orúgọjọ́ lónìí ni kò ní dọ̀la ìlàwòrì kò ní jẹ́ ká apá ọ̀tá káwa torí àwa ní ìjàsẹ́ pinnu tí ń gbé nínú ibi kàlòkàlò àrídẹ́gbẹ́ àwòlé alára adérìnà káwọ lótùfẹ̀ jíjí tí ajá abákẹ́lẹ́ lórí ẹni láàyè ìyá mi bolẹ́ fi kele sí wọn lójú ẹyẹkẹyẹ ẹyẹkẹyẹ ò sì ní kẹ́kọ̀ọ́ wá borí wa òsì onílékè igi òsì bàtà ní lékè odò ìkẹkẹ ní lékè igi àwọn ò lékè ọ̀tá wa. àṣẹ. ìlú ó tùbà yóò tù tiẹ. àṣẹ. ó ti rí bẹ́ẹ̀. olúwo. ìyá gbogbo. oúnjẹ ọ. ahéré aworí ẹni Ọ̀rúnmìlà awo lẹ́lẹ̀ sápá àtòrò awo wọn ló tún fẹ̀ ní í ṣe ilẹ̀ òwú ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alákòóre tọ́mọ aráyé ń pè lápò ọ̀kà dúdú lóhùn tí gbé ní níbi ìkàlù. ẹrù lọ́sọ̀ gọ́gọ́. káì má fọwọ́ kàn abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dòun. ẹbọ ti fi ẹbọ ti gbà elédùà ò ṣe o elédùà ò ṣe o ọwọ́ dẹ ọwọ́ dẹ. ọmọ lisa máa ní olúwo. ṣàgbà fọ́. ṣebí ẹni àgbà náà lẹ́bọ̀ tẹ́ pa lówe pé tí ẹ̀gún bá gún ọmọ awo ẹsẹ̀ ẹgbẹ̀rì la ti ń yọ. ìyẹn lajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú ó mọ tòdò ọ̀yá kì mọ́lẹ̀. mi bájọ mọ gbogbo wa ni ṣé bá a ti kìlọ̀ pé kó ní kálukú fa ọmọ rẹ̀ létí. kí ló balẹ̀ ayé ara ẹ̀ dé ni. ẹbọ ti fínú. àrùbọ̀ ẹbọ dànù ẹni pẹ́ bọ̀ máa dà oníṣà ìgbẹ́ bọ̀ lọ. Lisa. Lisa àbára ọ̀gọ̀ onílé àgbè ẹ̀. akínlábí kọ́lé. olúwawo. Lisa àbára ọ̀gọ̀. ẹ mú mọ́ra ni o. Lisa ó dé bológbó mú mọ́ra. bẹ́ẹ̀ni. ó dé bárẹ̀sà mú mọ́ra. ọ̀sọ̀kùnrin ni ọkùnrin ló sì. bẹ́ẹ̀ni. akínlábí mi rèé ṣógbẹ. ẹ mú mọ́ra. ẹ mú mọ́ra. gbogbo. ó sì dé bá rẹ̀. kí n mú mọ́ra bí ẹ pa. ó sì ṣe rìn ní. táwa la pa ni àbí ìyá ló pa. mi bájọ mọ gbogbo wa ní ìbá kìlọ̀ fún ọ. òṣèlú dáa fún ìyá gbogbo onífẹ́fẹ́. ẹ dákun ẹ síwìn ní abẹ́ ìṣeré. èmi olúwawo. ẹ lọ́mọ kan ṣoṣo. ẹ dákun ọmọ kan ṣoṣo kò sì gbé méjì. ẹ dákun kílẹ̀ ìṣàwò fún. kí là ń ṣàwò fún tó fi wá jẹ́ pé ọmọ ara wa la wá ń pa fi ṣàwò. ẹ dákun ṣe mọ òrùbẹ mọ wípé
kí n tójú ọ̀gbẹ̀rì ṣàwo yìí ti wá jẹ́. Lisa bara o ó mà dé bólúgbọ́n mú mọ́ra ó dé bárẹ̀sà ó mú mọ́ra ó sọkùn ẹni kí náà ń pè láwo ebi wọn ń pè láwo ibi tó bá le láti ń bọ́ ọmọkùnrin. ṣé ó gbà o Akínlábí ọmọ mi wàá gbọ́ o má fi rìn jìnnà àwọn èèyàn pọ̀ tó tẹ̀lé ọ kókókókó lágógó dẹ́dùn wàràwàrà lẹ́wọ̀n mi lórí ọ̀pẹ àsálà làṣà koto lójú bá fún olóde ìpẹ́lẹ̀ ayé òṣì bàtà ló kọ́ táwọn èèyàn mẹ́rin jẹ́ wọn ní kọ́ òun mílà lọ́wọ́ má lọ́wọ́ wọn ní kọ́ òun mílà má ṣe òun láṣẹ ó gbà ilẹ̀ ewà ilẹ̀ ewà ilẹ̀ ewà ilẹ̀ Lisa ilẹ̀ ilẹ̀ Lisa ilẹ̀ má dà fún mi láyé Lisa mo ń jẹ́ ọ. ṣé ìtorí ọmọ kan ló ṣe wá pàlú kí ló jí ẹ lọ́wọ́ tó fi ẹ wá gbé o olúwawo kì í ṣe pé mo fẹ́ pàlú wọn lásán ní nígbà kan jẹ́ nì kí wọn náà kó gbára gigi kó wá máa tẹ̀lé wọn lọ nì. ikú mi ò yá nítorí pé kí ni tó bá dọ̀la àkọ́lá tó bá dọ̀la àkọ́lá tó bá dọ̀la àkọ́lá ẹnu báyìí ìrẹsẹ̀ fi ń pèsè ojú ọ̀nà ẹnu ikú mi ò sí lọ́wọ́ ẹ̀. ó tó ọ mo ní àtàlẹ́tẹ̀ ló kọ́ tá a pẹ́ kú àtàwọn àràwà ló kọ́ tá a fàrùn àti kú àtàwọn kò tún tó fi ṣe nítorí pé wọ́n mú mọ́ lọ ní tẹ́fẹ́ mi ní kúkú dùkú abẹ́rẹ́ kẹ̀rìkẹ̀rì tí mo mú kọ́mọ́ gèrè wọ́ọ̀lì àlàyé. gbẹ́nu ẹ sọ̀hún ó máa mú lérè agbádá ńlá ni mí abetí kàkájà òjì gbóògùn jàwọ̀ ajá ni mímí ò ní bó kẹ́yìn ní oyè àgbò ní mímí nìkan kí kànàkànà mi ó fò dànù èmi wèrè pé tí ò níbi ká gbá mú gbogbo ara níbi díẹ̀ wàìwàì. èmi láàmú tó gbọ́ wá gbọ́mọ kí ni mo dọ́kọ́ ó ní mo mọ oògùn mo tó oògùn lánàá oògùn tó mo tó lánàá èrè nínú mo lò oògùn tí mo ṣe níjẹ̀bá ìjẹta ni mo lò ọjọ́ kan oògùn kan ni. ó tó ẹ igbó ńlá ni mo dé mo gbóhùn agogo ọ̀dọ́ ńlá mo dé mo gbóhùn alùpùpù lórí igi ìwọ̀fà mẹ́fà mọ́ ní kí ni wọ́n ṣe wọ́n láwọn ń jẹ ayé olúfẹ́ ayé là ń jẹ nìkan ìjẹun kó jẹ gbá ayé là ń jẹ nìkan kì í jẹ kára wọn ìbáyìí yá mi ọkọ kí ọ̀làkì àgárà gbòòrò burúkú tí mo yá dáadáa fún. làkàṣíà ẹ̀ láyé kí aláàmù. ẹ̀wọ̀n ilẹ̀ abọ́kọ́yẹrí arákùnrin táwọn ọmọ aláyé pè lábàbọ̀ torí pé mo ti mọ ọkọ tí kú jẹ́ òkú ògbódò pa méjì mo ti mọ ọkọ táwọn jẹ́ òkú ògbódò gbé méjì àti kú àtà àgbọ̀pá àkókò wá bọ̀ tàtẹ́lẹsẹ̀ mi. gbégbà mo tá tu ikú mi ò ṣèlú tó bá dùn láàkọ̀lá Lisa ọmọdé wọ́n ní ajá kí n gbó kéye inú ẹ̀kọ́ yọ àgbò kí kọ̀kọ̀ kí orí ẹ̀kọ́ yọ ó yá ikú mọ̀ pé ọ̀run sí dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó gbàlejò ilẹ̀ ilẹ̀ kájà fún ọ láyé. èmi ti morúkọ tí kò yẹ kó kàn ní mi pa apanilẹ́kúnjayé lórúkọ tá à ń pè wọ́n kú arìngbẹ̀rẹ̀ sọmọ ládàánù lórúkọ tá à ń pè wọ èso ọ̀daràn ìjíjì ni mo jí mo bá gba inú igbó níbi tí wọ́n ti gbé fèrè lẹ́yìn kékékéké ìjíjì ni mo jí mo bẹ́ fún làbàtà níbi tí wọ́n ti gbé fèrè olùwò ṣòwòrà ìjíjì ni mo jí mo bẹ́ ìyá mi àbẹ̀ ní òtún fún níbi tí wọ́n ti gbé fèrè ara wọn jẹra wọn tó bá ṣe pé torí tèmi ni Lisa ọ̀tá tó bá ń pérí jọ nítorí tèmi kọ́ máa kú èèyàn tó bá ń pérí jọ nítorí tèmi kọ́ máa rọrùn ní Lisa gbà. ẹ̀yin ìyá mi ò ṣòro apanimọ́ra kò lókè kúrò ẹ bá ń gbé ẹran yín lé ẹran yín lé ẹran yín lé ìyá mi kò wá tán bí
lákùnrin tó kọ ayé kìlágbà ilẹ̀ má ṣe gbé mi lójijì ó. Orí ẹ mo ti múlẹ̀, mo bá ọ jẹ, mo bá ọ mú, mo bá ọ sì pàdé lórí ìta mẹ́ta ayé ọ̀rẹ́ àtàyè. Ilẹ̀ àlákàṣe àìláyé èkó tán alágbára ayé ẹ rọra mi mo wí fún ọ ẹ̀rí torí ọmọ kan tó ṣe ránra rẹ lọ́rùn àpapà kánọ́mọ àjèjì ni òṣàmú inú gbogbo alámàdùn lámàjú jàgbé ni ó wá sọ ọmọ tiẹ̀ wọ̀ kágírí bọ́ọ̀lù òun nù ó pàyà gbogbo nítorí ọmọ rẹ̀ àgbàṣe eléyìí ó kọ́ gbogbo ẹ̀yìn alágbára lọ́gbọ̀n wọn náà kì í fọmọ rẹ̀ bọ̀ ẹ̀ ayé àtijọ́ nù ọmọ rẹ̀ ní òṣàmú òun nù ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú ó mọ̀ tòdò ọ̀yá kì mọ́lẹ̀ èmi kọ́ mo pa ò.